Hi everyone, welcome to my channel. Ìgbà àkọ́dá o. Ìgbà àṣẹdá o. Ìgbà olúwo wọn tẹ̀ tẹ́lẹ̀ ìgbà olúwo tẹ̀ láwùjọ àpò ìlẹ́lẹ́lẹ́lẹ́ àṣà. Àgbẹ̀ programu eléèdè òyìnbó bá a lọ. Kọjọ́ kan afẹ́ balẹ̀. Kìbìkìbì kalánú bá tí àlàyé wà ní gúúsù ìlànà kẹwàá kọkẹ́ wá rí o. Programu yẹn lọ bẹ ní wákàtí àtọwọ́ o. Ká má ṣe gbogbo kámú ní gbóná ra o. Kámú ní gbóná òde o. Ìròyìn ní kéjọ́ ètò àlọ́ o. Gbogbo náà náà kẹ́ ní kàní sáré wá nínú gúúsù ìlà òun ní kakọrọ kẹ balẹ̀ kí wọn kẹ bọlọ nana kẹ kan rí kan délé bẹ láyà kàláfíà. tó akọ́dá ayé aṣẹ̀dá òde ọ̀run àwa ṣe ìbà ilé ní o Elédùmarè ìwọ la akọ́dá ayé Elédùmarè ìwọ la aṣẹ̀dá ayé ìwọ lọba tó tóbi títí tó fi ayé ṣe àpótí ìtìsẹ̀ o tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ní tẹ́ni o ta sánmà bẹ́ẹ̀ ní taṣọ àwa ṣe ìbà ilé ní o èní jẹ́ ọjọ́ Thursday ọjọ́ Ẹtì léde tọ̀dọ̀ra lágbára Elédùmarè àmọ́ ogun àfẹsẹ̀gún ìrè gbogbo adé àtó wa lọ́wọ́ gbogbo bí tẹ́ ti wá ń wò wá ní gbogbo òde àgbáyé pátápátá inú yín á dùn ọkàn yín á balẹ̀ ìrè gbogbo adé àtó yín lọ́wọ́ wọn là ń dẹ̀rẹ́ ṣubú dẹ̀gbẹ́ òjò ṣú rẹ́dẹ́rẹ́dẹ́ òjò ìbànújẹ́ òní rọ̀ sílé gbogbo yín gbogbo etí tó ń gbọ́ mi náà tàbí wọ́n ṣàṣẹ àṣẹ burúkú òní mọ́ yín o inú yín á dùn ọkàn yín á balẹ̀ ìrè gbogbo adé àtó wa lọ́wọ́. Àbọ̀rọ̀bọ̀yè bàbá kín o. Àbọ̀yè ṣe ìwòlùwò fún. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ bí ẹ ṣe jẹ́ fáwọn tó ń wò yín sá o. Ẹ ṣeun. Orúkọ mi ni ọba Jacob Òrìṣàmìkà ẹ̀yin lójú Olódùmarè irúgbìn Ọlọ́run tí ò ṣe é fàtó Eminence olórí olúwo Ògbóni Èkìtì olú ìṣẹ̀ṣe fún gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ fún àwọn tó ń wò yín ẹ jọ̀ọ́ ipò wo lẹ dìmú nínú ìṣẹ̀ṣe kí ni a lè sọ pé a lè pè yín sá ṣé babaláwo ni àbí ògbóni àbí olórìṣà sá. Gbogbo ẹ̀ ni mo kó papọ̀ torí pé mo nífá mo tún kó fá fáwọn ọmọ tí mo lọ́mọ ifá tó wà l'Amẹ́ríkà tó wà ní kankan ní tògbóni èmi ni spiritual leader Ògbóni Èkìtì state tó ń pè ní olórí olúwo ní ilẹ̀ Yorùbá èmi ni olú ìṣẹ̀ṣe míì pé òun bọ̀ Ògún ni òun bọ̀ Èṣù ni òun bọ̀ Ọ̀ṣun ni òun bọ̀ Ṣàngó ni gbogbo nǹkan tó wá ti wù kó máa bọ̀ láyé pátá mo jẹ́ olú ìṣẹ̀ṣe fún ní ilẹ̀ Yorùbá. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ bàbá ẹ jọ̀ọ́ bá wa sọ fún wa tó bá ní oníṣẹ̀ṣe ẹ jọ̀ọ́ bá wa sọ lẹ́kùnrẹ́rẹ́ oníṣẹ̀ṣe àbí babaláwo kí ni ìyàtọ̀ tó wà láàrin méjèèjì sá. ìyàtọ̀ wà tó wà ń bẹ̀ dẹ̀ pọ̀ babaláwo ó yàtọ̀ sí onífá yàtọ̀ sí onímọ̀lẹ̀ yàtọ̀ sí ògbóni bẹ́ẹ̀ lògbóni yàtọ̀ sí léégún àwọn onímọ̀lẹ̀ ara wọn làwọn tó máa ń já orò onímọ̀lẹ̀ àwọn náà ń bọ omi kí n sọ pé àwa là ń bọ omi là ń bọ ilẹ̀ la máa rí èrè ìbejì tá a rí pé kọ́ lọ bọ Iyemọja tí ẹnì míì máa wà nù wa tá a máa wá ìdí àkànṣẹ̀jáyé tiẹ̀ àjọ ọmọ Iyemọja irú ọmọ Iyemọja báyìí onímọ̀lẹ̀ ni ẹni tán ló jọmọ Ọ̀ṣun onímọ̀lẹ̀ ni ẹni tán jẹ́ ọmọ Alárágbó onímọ̀lẹ̀ ni ẹni tó jẹ́ pé òrìṣà ńlá ló ń sìn onímọ̀lẹ̀ ni Ọbàtálá Ọbàtáṣà ọba takuntakun lóde Ìrànjẹ́ bẹ́ẹ̀ lọ gbogbo òrìṣà tó tẹ̀lé káàrọ̀ òjì bí tó tẹ̀ dó bẹ́ẹ̀ lọ gbogbo òrìṣà tó tẹ̀lé gbogbo àgbáyé dó ní kankan bẹ́ẹ̀ náà ṣe jó lóríṣà káàkiri gbogbo bẹ̀
ká kúrò ní orí olórìṣà ká bọ́ sí orí onímègùn. Onímègùn yẹn àwọn náà ń já ewé náà ń yẹ egbò. Ìyẹn ni mo ṣe state chairman fún ọdún 4 lẹ́kìtì state. That is traditional National Association of Nigeria Traditional Medicine Practitioners 90MP. That is oníṣègùn tó ń jáwé tó ń wa egbò tó lè sọ ewé àti egbò di capsule àbí tablet. Àwọn yẹn ni oníṣègùn. Wọ́n wá yàtọ̀ sí onífá. Onífá míì wà kò mọ oògùn ṣùgbọ́n mọ ifá. Ó mọ ẹbọ tán dẹ̀ máa rú táyé èèyàn á dáa. Ṣùgbọ́n tó bá ní oògùn kan báyìí báyìí ló ń wá, á ní ọ̀rẹ́ tó jó ní mègùn tí yẹn ń yẹ ewé tó ń yẹ ewé tó ń já egbò. Bẹ́ẹ̀ ni Ọ̀rúnmìlà ṣe jẹ́ sí Ọ̀sanyìn. Ọ̀rúnmìlà onífá ni kò mọ ewé. Ọ̀sanyìn dé lálejò, ó sọ fún Ọ̀sanyìn, ó ní jọ̀ọ́ o, mò ń lọ sípàdé àwọn awo, bá mi ro gbogbo àyíká ilé mi o. Ó ló dá bàbá. Nígbà tó máa fi dé, ó rí pé kò rò kankan. Kí ló dé tó ro irú àlejò burúkú wo rèé? Ó ní gbogbo ewé yìí ló wúlò. Ó lé ilé ìbáyà rẹ mọ́. Ọ̀rúnmìlà ní ó ní ṣe ló máa ń tú gbogbo ẹ̀ sọ́nù. Ó ní bẹ́ẹ̀ kọ́ bàbá, ewé gbá ní ewé kòkòrè. Ṣé ti rí pé oníṣègùn ní Ọ̀sanyìn? So oníṣègùn yẹn ni National Association of Nigeria Traditional Medicine Practitioners léni tó kárí gbogbo ayé. Tí state kankan ní state chairman lé lórí oníṣègùn tí ìjọba lè invite pé oògùn wo lẹ mọ̀. Ṣé pé wọ́n lè wá invite kání kó lọ gbé Olúgbòhùn wá nílé láti wá fi ṣe, àbí kó lọ gbé èpè tó dájú wá, ìbùnà ti ń bá àwọn yẹn ọ̀dọ̀ onímọ̀lẹ̀, ọ̀dọ̀ ògbóni. Onífá kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú ọ̀rọ̀ òun tàṣẹ. Àṣẹ Ifá, àṣẹ Ikin, àṣẹ Ọ̀rúnmìlà, àṣẹ Odùsọ. Ohun tán bá fẹ́ sọ àṣẹ. Tán bá wí láàárọ̀ àṣẹ kílẹ̀ tó ṣú tìtorí pé wọ́n gbọ́ yányán Ifá yálé. Ṣé ti rí pé onífá oníṣègùn ìyẹn ti dúró. Onímọ̀lẹ̀ ó ti dúró. Ṣé wá rí ògbóni lẹ́yìn ìgbà ìwáṣẹ̀ wọ́n á ní a kì í wò ó, ẹni bá wò ó fìrí ó kú fìrí nígbà yẹn. Ṣùgbọ́n báyìí wọ́n ti wá ń kọ orin fún pé ọmọdé ṣe àgbà iṣẹ́ òwò awòmọ̀lẹ̀ ẹ̀yọ̀. Nígbà yẹn àwọn tán ń ṣe ògbóni wọn kì í rójú ara wọn. Òru lẹ máa pàdé, òru lẹ máa túká. Ẹ lè pàdé ìgboro kó máa fẹ́ ẹ mọ̀ pé ara ọmọ ẹgbẹ́ ẹ ni, àfi tẹ́ bá rí àpẹ ní ara ẹ̀ lẹ máa fi mọ̀ pa ọmọ ògbóni rèé. Lẹ wá béè lọ́wọ́ ẹ̀ pé ọ̀gá rẹ̀ òun náà lóṣù lé, ibo ló ti lé, a ní ilé dì báyìí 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 lábẹ́ olúwo báyìí báyìí báyìí. Láti ibẹ̀ yẹn lọ ẹ ti mọ̀ra yín, ẹ ti dọmọ ìyá. Tìtorí pé lọ́dọ̀ ògbóni ikú awo àjọkú, àwẹ̀ awo àjọgbà. Ibẹ̀ ni awo ti ń sán bàǹtẹ́ awo. Onífá náà kì í sán bàǹtẹ́ onífá. Ìjẹ́ ìmọ̀túmọ̀ ìbàǹtẹ́ yìí ìyàwó ni. Tí ìyàwó mi bá dìde níbì kan báyìí, gbogbo àwọn ọmọ Ifá yìí àbí bàbá Ifá míì tó bá wá láti ibì kankan àbí babaláwo ògbóni wọn ní jókòó síbẹ̀. Màá gbé jókòó ti tèmi fún wọn, màá jókòó sí jókòó ti ìyàwó mi torí a mọ èèwọ̀. Ṣùgbọ́n nídìí ìmọ̀lẹ̀ kò sí yẹn. Nídìí ìmẹ̀gùn kò sí yẹn. Ṣùgbọ́n nídìí ògbóni àti Ifá ó wà. Àwọn òṣòro eégún ó wà. Tó jẹ́ pé tí ènìyàn bá jẹ́ òṣòro tán ṣòro ẹ̀ tó pé tó bá ti dánrú ẹ̀ wò á kú. Tìtorí ìdí eléyìí èèwọ̀ tó wà níbi oníkúlùkù ọ̀tọ̀ọ̀tọ̀. Bàbá Ifá ẹni, ìyá Ifá ẹni ó dàbí ìyá tó ṣẹ̀ṣẹ̀ bí ìyàn tí ò gbúdọ̀ kọ̀rọ̀ sí lẹ́nu láyé. Kí ìwà àti ìyá ẹ̀ gẹ́gẹ́ máa fa nǹkan kan tó bá ti fẹjọ́ ẹ̀sùn ìyá Ifá àti bàbá Ifá ẹ̀ ó gbúdọ̀ padà ṣe nǹkan yẹn. Tó bá tún wá jẹ́ pé ó tún wá ṣeé ṣe bàbá Ifá ẹ̀ náà tún lọ fẹjọ́ ẹ̀sùn kíákíá ló máa cooperate torí wípé wọn ò gbúdọ̀ gba nǹkan tì lọ́wọ́ ẹ̀ torí ìwọ náà ò ní gba nǹkan tì lọ́wọ́ ọmọ nígbà tó bá yá. Ara ìbúra Ifá nìyẹn, bẹ́ẹ̀ ni ara ìbúra ògbóni ni. Ìbúra ńlá wà ní ọ̀nà méjèèjì yẹn. Èèyàn míì wà lónímọ̀lẹ̀, ìmọ̀lẹ̀ lè dédé ké lórí ẹ̀ láti bẹ̀ lọ kánṣẹ́ orò fún kó dẹ̀ máa ṣòro ẹ lọ. So tí tó bá fẹ́ yẹ ọkọ ńbẹ̀ ó fẹ́, bó tó fẹ́ míì ó fẹ́, bẹ́ẹ̀ náà lọkùnrin. Ṣùgbọ́n ní ìdí àwọn Ifá ògbóni kò sí ní ìgbà ìwáṣẹ̀, ṣùgbọ́n bá àwọn kan náà ti ń tasẹ̀ àgẹ̀rẹ̀ sí
ṣùgbọ́n wọ́n dẹ̀ ń kú tó aburú ayé ò ní ṣubú lù wá. àṣẹ bàbá ẹ ṣeun bàbá ǹjẹ́ ẹ lè bá wa ṣàlàyé bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ìṣẹ̀ṣe yìí bí ó ṣe bí yín sínú ẹ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀. ó mà dára púpọ̀ ní àkọ́kọ́ wọ́n bí mi ní ìlú Adó Èkìtì mo jẹ́ ọmọ Ọwá ọmọ Èwe Adó ọmọ agboolé Òrìṣàmìkà tán ní gàyàn mọ́ wáyé lọ kọ́ Òrìṣàmìkà tàrín ní àdúgbò Old Garage àwa ni ọmọ Olówu ni wá Òréré Òwu náà fi ń pè wá ní ọmọ Olówu Òréré Òwu ọmọ ọlọ́gbọ̀n kan gbọ́nrán ọmọ alágèrè àjòjùkò west àjòjùkò west lẹ́bẹ̀ẹ́ adẹ́nẹ́ ẹbọra làgbolé tán ti bí mi bàbá mi náà ń pè ní Kòwé Òrìṣàmìkà oníkòwé lóògùn ní ẹ̀yìn Wema Bank ní number 5 ní Òréré Òwu wọ́n bí mi ní ibẹ̀ yẹn ẹni tó dẹ̀ gbẹ̀bí mi jẹ́ babaláwo wọ́n ń pè ní bàbá Jímọ̀ popularly known Jímọ̀ gbọ́nrígbọ́nrí ó ṣe kú láì tí ì pẹ́ òun ló gbẹ̀bí mi mo dẹ̀ jẹ́ Ìgè nígbà tán gbẹ̀bí mi mo jẹ́ Ìgè mo jẹ́ Òjó wọ́n bí mi ní ọjọ́ Sunday ní in 1970 November 16 mo jẹ́ ọmọ agboolé Òrìṣàmìkà ládó ọmọ Ọwá láti bẹ̀ mo lọ sí St. Louis Primary School mo wá sí Mary Hill mo drop out mo kọ́ṣẹ́ wẹ́dà mo ṣe tán bẹ̀ mo bá àwọn company lọ sí Èkó Smith & Yasube building construction mo bá wọn lọ mo ṣe àwọn erosion gọ́tà tó wà ní Ìgèdè gbogbo gọ́tà ńláńlá èmi mo de gbogbo orin inú ẹ̀ pátá àwọn tó máa rí àwọn ilé ní Aláùsá secretariat èmi náà ni mo ṣe gbogbo irin inú ẹ̀ ní Sura market ilé epo F tó wà ńbẹ̀ inú omi ni èmi ni mo káàsì gbogbo irin inú ẹ̀ tá a fi ṣe ilé epo F síbẹ̀ so láti ibẹ̀ yẹn lọ ìyẹn that is in 1988 ìgbà tó da in 1989 mo kúrò lẹ́yìn wọn torí 1984 mo tẹ̀lé ẹ̀gbọ́n mi kan wá sí Èkó òun ló mú mi lọ sí Bariga parish 2 parish 1 ibẹ̀ ni wọ́n ti ta Ọ̀ṣọ́fà ló tà mí òróró fún mi lọ́jọ́ náà orúkọ mi wà ń bẹ̀ so akúrò ń bẹ̀ ìgbà tó di pé mo padà wá sádó tí mo ṣẹ̀ wá ṣiṣẹ́ yẹn tán tí mo padà sọ́hún tí mo wá kúrò níbi iṣẹ́ yẹn mo join olùṣọ́wọ́tà ní Òkànọlá parish 2 abẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn lọ ẹ̀ pé mo ti gbà mí sí tẹ́lẹ̀ èyí mo ti ń lo àmùrè tó ní pẹpẹ tó gbà tó yá mo ní ìlẹ̀kẹ̀ evangelist ṣáà ń ṣe mò ń bá wọn ọmọ wa kó wọn jọ ní Wednesday ká ṣe kán lè ṣe lè máa gbẹ̀mí ká ṣe àṣà ń ṣe gbogbo àwọn nǹkan yẹn ń ṣàkitiyan ẹ̀ ṣùgbọ́n nígbà tó di ọjọ́ kan ní in 1991 yes lọ́mọ obìnrin kékeré kan ló dédé ní eli àkí ló ṣe ló ní ọ̀nà tí mò ń tọ̀ kì í ṣọ̀nà mi ọ̀nà wo lọ́nà mi wọ́n sọ pé bí kán bọ̀ gún kán bọ̀ ṣù ń pamọ́ lẹ́nu pé kí n bọ́ aṣọ ìgún wà sílẹ̀ kí n lọ máa bọ èṣù kí n máa bọ̀ gún mo pamọ́ lẹ́nu ó da in 1995 lóòótọ́ mo níyàwó mo bímọ mo ní mọ́tò láti 93 àṣà ń ṣe ìgbà tó yá nǹkan dàrú mo wá ń lọ lọ́jọ́ ilé ní 1997 mo ṣe dé lóòótọ́ mo máa ń dá ẹ̀rìndínlógún nílé mo ṣe ń ṣe iṣẹ́ ṣọ́ọ̀ṣì yẹn mo ń dáyàn lóhùn màá dá ẹ̀rìndínlógún bá fẹ́ jáde kúrò lé ẹ̀rìndínlógún mo máa ń kọ́ dá tipẹ́tipẹ́ mo rẹ̀ ti ń di nǹkan yẹn mọ́ra kiri láti wọ́n mo ti kúrò lẹ́kìtì mo ti ń di ẹ̀rìndínlógún mi yẹn mọ́ra ó wà lórí tébù mi bẹ̀ yẹn ká má fa ọ̀rọ̀ gùn ìgbà tán lè yẹn ni màá máa ṣe mo ní láéláé ṣe máa bọ́ aṣọ ògùn wà sílẹ̀ tí màá lọ máa ṣe mi ò kákún ọjọ́ ìmọ̀ afẹ́ cross ojú orin ní báago 10 ní Ìkẹjà mo rí bàbá wòlíì onírun dàda ó dédé bọ́wọ́ mi so nítorí tó Ọlọ́run rán mi níṣẹ́ tí mo kọ̀ mo ní evangelist ní mi wọ́n ṣe máa ní kí n lọ máa bọ̀gún kí n máa bọ̀ ṣùgbọ́n ó ní nǹkan tí mo fẹ́ ṣe nínú di iṣẹ́ awo bó látúnṣe tí mo sì máa ṣe ń bẹ̀ mo ní àwọn nǹkan tí ò lè ṣẹlẹ̀ nìyẹn èmi gan ò ríro mọ́ iṣẹ́ ti bàbá mi ni ìyá mi kérúbù àǹtí mi tí mo bá lọ Èkó sẹ̀lẹ́ bí táwọn tàbí òróró fún mi ìgbà tí mo dé kó bọ́kan darapọ̀ mọ́ sẹ̀lẹ́ ń tèmi mo ṣáà ń dá ifá mi yẹn ká bá fọ ọ̀rọ̀ gùn mo délé lọ́jọ́ kejì mo ń ronú mo kàn mú àwọn àdá kéékèèké tó kán tó wà ń kọ́ pàdé mo mú sẹ́nu ọ̀nà mo lọ wá màrìwò mo yí mọ́
mo bá ṣàdúrà bẹ́ẹ̀ epo iyọ̀ mo bọ̀gún ọjọ́ yẹn ni ọ̀rọ̀ bẹ̀rẹ̀ that is in 1990 tí mo wá wọnú ẹ̀ tán pátápátá tó kúrò ní pé kí n máa défá fún yàn pé lọ bọ̀gún lọ́ba ní kí n wá bá wọn bọ́ màá nírọ̀ lọ́bọ́ lọ́wọ́ bí tó bọ̀gún ẹ tó mo ìfẹ́ káwọn tó ń rí mi láṣọ ìgún wà kó rí mi pé mo tún sì ń sọ pé ká lọ bọ̀gún kan àbí bẹ́ẹ̀ ìṣù ká má fa ọ̀rọ̀ gùn ọjọ́ yẹn mo ṣe kò ju bọ́ ọjọ́ kẹta àlejò kan dé London ló lóun ti wá tí wọ́n máa ń dáyàn lónìí ilé àṣẹ wòlíì room and parlour kitchen toilet ni mò ń lò as 96 yẹn ni gbogbo nǹkan dàrú pátápátá 97 lélẹ̀ tí mo wá bọ̀gún yẹn ọjọ́ kẹta níyà ìdédédé wọ́n mú wá ìyàwó Sànyà Olú Volvo níyà yẹn ń lò clay bóyìnbó báyìí ò ló mọ́bìnrin òun wá bá mi àwòlíì ọ̀rẹ́ mi ó ní ẹgbà ìmọ́lẹ̀ ẹ ṣàdúrà sí ìjẹta máa ṣe tí mo máa ní kí n wọnú ìmísí ibi ilé ó kàn sọ fún mi pé nǹkan tó ń ṣobìnrin ọmọ ló ń wà jálára màrìwò ogun yìí fi ìyèrè sí fi ṣe ìgbín fún ní iwájú Ọlọ́run ní iwájú ilẹ̀ níwájú Ifá mi ò ṣe jù bẹ́ẹ̀ lọ́lẹ̀ ọmọdé sọ́nù ẹ̀ láti 15 years tó ti wà nílé ọkọ ẹ̀bẹ̀ pé 93 ni mo ti kọ́kọ́ ra mọ́tò ìgbà tí gbogbo nǹkan dàrú yẹn mọ́tò lọ gbogbo ẹ̀ lọ obìnrin yẹn wá ro 505 tó lọ́yẹ́ nínú revolution ó rà fún mi inú mi dùn ó lóore sì ju eléyìí ṣùgbọ́n kò sí fóònù ìgbà tó yá àríra mọ́ ìgbà tí èmi kúrò nílé yẹn ṣùgbọ́n mo mọ̀ pé nírú àwọn ọjọ́ ìní lórí nẹ́ẹ̀tì nǹkan kan àwa lè pàdé ṣùgbọ́n ká máa fa ọ̀rọ̀ gùn ibẹ̀ mo ti wá wò pa lémi tán máa ní kí n mú ìrọ̀sódò kálàfà gbọ́n ṣe gbákàṣe kòkó ṣe máa jẹ́ màrìwò ògùn náà ní kí n já ló dẹ̀ rí bẹ́ẹ̀ bí mo ṣe wọnú agbami ètò nìyẹn oṣù yẹn kò fi forí tó fi lóyún ìbejì ló dẹ̀ fi bí níwájú Ọlọ́run bí mo ṣe wọnú agbami ètò ìṣègùn nìyẹn o béèrè mo ṣe múnú sùtánà mi àti àmùrè tó ní pẹpẹ wájú àgbẹ̀ mo ka ó wà nù láìlọ́n ó wà nù ilé mi mo ka sórí àti ìwé iṣẹ́ ọjọ́ yẹn mo fi lé lórí ó wà nù ilé mi àtọjọ́ mo ṣe wọnú agbami ọ̀rọ̀ yìí nìyẹn kó tó di pé mo wá lọ sí Traditional Medicine Board Lagos State mo lọ ṣe practice ńbẹ̀ ìgbà tó yá mo jẹ́ PRO fúnníṣègùn Lagos State Dr. Oshodi Wahab Oshodi ara àwọn táyọjọ ṣe nìyẹn ìgbà tó yá tí mo dé Èkìtì wọ́n appoint mi as a caretaker chairman state chairman Èkìtì State Traditional Medicine practitioner ní 211 210 ni mo dé àwọn arábìnrin jẹ́ kí n lọ o béèrè àwọn bàbá Wahab Oshodi àwọn bàbá Oshodi lẹ́kọ̀ọ́ bàbá àtàbà gbogbo àwọn èèyàn wa bẹ́ẹ̀ àtẹ̀gbẹ̀jì general wọ́n ṣàní dandan àṣàbẹ̀rẹ̀ béèrè alọ́dìbò mo tún wọlé automatic béèrè mo lọ́dún mẹ́rin wàhálà wà àwọn oníṣègùn míì tán jù mí lọ wọ́n gbẹ́ mi pé ó kéré jù ó lè darí wa ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè Ọlọ́run bá yanjú ibẹ̀ ìgbà tá a tún máa ṣèyẹn tá kò jọ́dún kan tí mo gbéjọba yẹn lẹ̀ pé tó ẹ lọ fọ́ fún 5 working man committee mo fẹ́ gbéjọba ẹ̀ fún yín tán bá dẹ̀ ti dìbò kó tún mẹ́ni míì sí wọ́n ní ẹni mi alóyìn ń lo làìrọ́ o olófo ló máa repeat class ìyẹn tún lọ o wọ́n tún wá pè mí nínú ilé mi níbí bàbá tó jẹ́ state chairman lè ní pẹ̀lú wọn ló wá pé ìwọ ni Ifá tún mú ó ní Ifá ò lè mú mi Adó ni Ifá máa mú pé kán ti mú yànyàn ẹ lọ wé èèyàn mìíràn ládó ni wọ́n á fi lọ yan ẹ̀gbọ́n mi Asálú adẹ̀dúró tí ó dẹ̀ débẹ̀ òun ló wà ń bẹ̀ báyìí èmi ọjọ́ yẹn náà mo wá da olórí Olúwo Ògbóni Èkìtì mo wá rí i pé dájúdájú nǹkan tí yẹn bá ti ń ṣe tó ń tẹra mọ́ tí ò ṣe nǹkan míì ìtẹ̀síwájú adébá èmi tún ní olùṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá adé tó olùṣẹ̀ṣe ni mo dé yìí báyìí adé tàwọn Ògbóni Kúnlé ẹ bá ti ń wà gàmí báyìí pé mo kọ olùṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá olórí Olúwo Èkìtì nǹkan sì torí pé mo rí pé méjèèjì ni mo gbé papọ̀ méjèèjì ló dẹ̀ lè wá sínú bí wá ṣe ẹ̀sìn àti onífá o àti oní ìmọ̀lẹ̀ o àti olóògbóni o àwọn náà nílé àti onímẹ̀gùn kan fẹ́ ṣe practice níbí pa fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ wọ́n lè wá àwọn náà nílé kì í ṣe mi ìdẹ̀ kì í tilẹ̀kù ẹ̀ purposely anybody lè dé ẹ̀ka bẹ́ẹ̀ síbo lẹ́wà afẹ́ sáré ṣe kankan ní palace ẹ wọlé kẹ́ lọ máa ṣe ẹ̀yin lẹ nílé nígbà tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ burúkú ńbẹ̀ tọ́lọ́pàá fi béèrè kí là ń ṣe ẹ lọ ṣe so onílé akọ wọn atẹmọ rẹ ti wá o. àṣẹ bàbá.